Adesola àtàndá ọmọ Adewunmi gbéra nílẹ̀ ọ̀dì ìdára tó wù ọ́ lọ lè fò ní ìdá àtàndá owó àtàndá ọlá o àtàndá iyì tó pọ̀ rẹpẹtẹ ọmọ olówó Oduru ọmọ ajífẹ́ pèsèrè ọmọ olówó Oduru ọmọ sọ̀rọ̀ gbìmọ̀ òwú lákàtì òwú gbòǹgbò òwú onírọ́rọ́ òwú oníṣèkà àwí mẹ́nu kúrò nítòwọ́ ọmọ lábẹ́rìnjọ nílé bàbá tó bí ọlọ́mọ. Adesola o àbúrò rẹ̀ Adéọlá ló rán mi wá lóde ètò nítorí wá mọ̀ sàpọ́nlé rẹ̀ dáadáa. ọlọ́pàá àádọ́ta ọdún nílé ayé ọlẹ́mí rẹ̀ olólẹ̀ yípẹ́ lágbára Ọlọ́run ọba. Adesola ń ṣọdún ẹ̀ báńkì. Àtẹ̀sà ló pè. Àtàndá ń ṣọdún ẹ̀ báńkì. Ó ṣe yìí o, ó ṣe yìí ó tún ṣe mí sọmọ Adewunmi ó kú ọdún. Àtàndá kú ọdún. Adesola àtàndá nìyẹn. Àtàndá dákun máa gbèsè lọ́kọ̀ọ̀kan. Àbúrò rẹ̀ Adéọlá ló rán mi wá lóde ètò nítorí wá mọ̀ kí ọ kí n mọ̀ sàpọ́nlé rẹ̀ dáadáa. Ó ní ẹ̀gbọ́n mi ni àtàndá mi ni ó ní àrídùnnú mi lẹ́gbọ́n mi ó ní kórí dákun má jòfè yìí ṣàṣẹ mọ́ o. ọmọ ìyá dùn ní àtàndá o ọmọ ìyá dùn ní o. ó ní kíkú má pa kárùn má ṣẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n mi ọmọ ìyá dùn ní ọmọ ìyá dùn ní ọmọ ìyá dùn ní o. àtàndá mi lẹ̀ ń wò yẹn. kíkú má pa kárùn má ṣẹ̀ṣẹ̀ ẹ̀gbọ́n mi ọmọ ìyá dùn ní. àtàndá owó bàbá Adéṣẹ́wà ń ní mò ń kí lọ́wọ́lọ́wọ́ o. bàbá Adébùsọ́lá o bàbá Adédoyin àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn máa bá wọn ṣe nílé ayé. òwú ní sẹ́lẹ̀ bàbá rẹ̀ àbúrò rẹ̀ ní kí ọ bí ológun ẹrú. ó ní òwú tó toró lábẹ́ òkúta ní ṣẹlẹ̀ bàbá rẹ̀. ǹlẹ́ ọmọ olówó Oduru ọmọ ajífẹ́ pèsè rẹ̀ o. ọmọ olówó Oduru ọmọ sọ̀rọ̀ gbìmọ̀ òwú lákàtì òwú gbòǹgbò òwú kì í rọrọ òwú kì í ṣèkà àwí mẹ́nu kúrò nítòwọ́ ọmọ lábẹ́rìnjọ nílé mi. ẹ̀yin gangan ló máa sunkún gbadé ọmọ àfọ̀rọ̀ gboyè àtẹ́lẹwọ́ mẹ́wẹ̀ẹ́wá ń lẹ́fí ń gboyè lẹ́fí ń gboyè lẹ́fí ń gboyè nílòwò Oduru ọmọ ajífẹ́ pèsè rẹ̀ o. àtàndá o àtàndá àgàn ọmọ àgàn òbí dúdú ó fi gbogbo ọmọ bí pupa ègùn àlétẹ́ iyán ọ̀bọ́kàrẹ́ iyán àbára funfun ọkà sára màlàmàlà nílé bàbá tó bí ọlọ́mọ ni ọmọ olúbísí o. àtàndá o ẹ̀yin lọ́mọ olúbísí ọmọ ẹranko yáyò ègùn mi ègùn àjà ara akémàjò ọmọ àtòrí mẹ́ràn jẹ ọmọ olúlóbísí wọ́n pẹ́ ara ṣàdúlẹ̀ bọ́tẹ̀yàn bọ́tẹ̀yìn tán ìkẹyìn abẹ́ ẹ̀wù gẹ̀rẹ́gẹ̀ ẹ̀yin lọ́mọ eégún tàgàrà ọmọ eégún tàgàrà tí ò gbọ́dọ̀ jó lábẹ́ ọ̀dán èyí tó bá jó lábẹ́ ọ̀dán kanakana orí rẹ̀ á sì kọ́ ọ̀kan ọmọ ègún mi ègún ajá Adékúnlẹ̀ o oníṣòwò lọ́hùn lọ kí n bọ́ lọ èmi ò màmá réèyàn n ò réèyàn tó burẹ́ wà nílòwò Oduru ọmọ ajífẹ́ pèsèrè ẹ̀yin lọ́mọ ajílàlá ọ̀sọ́ ọmọ ajísọ̀ọ̀sọ́ ọmọ ajífọ̀jọ́ gbogbo dára bí ègbín ẹ̀yin lọ́mọ amọ́lẹ́sẹ̀ bí àlárì. àtàndá àlárì mọ́lẹ́sẹ̀ ọwọ́ lẹ̀ bẹ́yìn tí mo lẹ̀ ń ṣẹ̀ sọ nílé bàbá tó bí yín lọ́mọ ìran bàbá rẹ̀ ń lọ́ máa gúnyán jẹ nígbà wọ́n yan àròkà kan mi nìjọ nígbà ọ̀pọ̀ ọmọ wòyíra kọ́ má bà rẹ̀ rúkẹ́rú àbílàlà lẹ́nu ojúlówó ọmọ ẹ̀gbámọ́ lísàbí ọmọ orò lọ́tà ọmọ àṣẹ rẹ̀ tí ń
ní kíkan ìsàlẹ̀ oró bàbá yẹn á sì má dùn nùgbà mo ní ẹ̀gbá méjì ò jẹ́jẹ́ ara wọn níyàn láéláé bí kan bá ti ń ṣe báyìí sí ìkejì á sì máa pé báwa náà ní ẹ̀gbá mo dé tí mo sẹ́yìn oró kí n tó sẹ́tẹ̀ eégún mólú ọmọ olówó Oduru ọmọ àjífẹ́ pèsè rẹ o ọmọ olówó Oduru ọmọ àsọ̀rọ̀ gbìmọ̀ ọmọ àjíbọ́sìn àtàndá o mo ní òwú la kọ́dà o bẹ́ẹ̀ dòwú kẹ́ẹ̀bẹ̀rẹ̀ wo òwú la kọ́dà o òwú la kọ́dà o òwú la kọ́dà o bẹ́ẹ̀ dòwú kẹ́ẹ̀bẹ̀rẹ̀ wo òwú la kọ́dà o. Àdùnní lèmi jẹ́ olówó fújà ọmọ akitì olú ni mí ọmọ akitì àbájá.